Ifá ní atìrìnmọ́jẹ̀gbọ́n ọ̀gẹ̀dẹ̀ tó bá ti dẹ ara gbọ́dọ̀ tún ní mọ́. Adífá fún Ọ̀rúnmìlà bàbá jí bàbá ń káwọ́ bọ́ tán kiri ẹbọ làwọn oníkọ́ máa ń ṣe ọgbọ́rú ẹbọrú ó gbé tutù ó ní àtàtìrìnmọ́jẹ̀gbọ́n ọ̀gẹ̀dẹ̀ tó bá ti dẹ ara gbọ́dọ̀ tún ní mọ́ láṣẹ Elédùmarè. Ara ò ní níyín láṣẹ àwọn tó láyé tó lòdì ọ̀run. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láṣẹ yọ bẹ̀rẹ̀ sí di ọ̀run, yọ bẹ̀rẹ̀ sí dẹ̀, arọ́ bẹ̀rẹ̀ sí dẹ̀ wá. Torí bọ́gẹ̀dẹ̀ bá pọ́n báyìí tinú rẹ̀ dẹ̀ ni láṣẹ Elédùmarè. Gbogbo tó lè mọ́ ọmọ ẹ, tó lè mọ́kọ ẹ, tó lè má ya yọ bẹ̀rẹ̀ sí dẹ̀ látòní lọ. Yóò rí bẹ́ẹ̀, yọ ṣẹ bẹ́ẹ̀. Orúkọ tèmi ò yí padà, èmi ni Òkìkí Ifá àmọ́ Aṣíwájú awo ìṣẹ̀ṣe ìlú Ọ̀yọ́ Aláàfin.